ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì o. Jésù ìwọ ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, tilẹ̀kùn mọ́ ìbànújẹ́ sọ bẹ́ẹ̀. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì jẹ́ àjọkọ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Olúwa ṣí ilẹ̀kùn ayọ̀ fún mi kọ́dún tó parí, ṣí ilé ọmọ mi bí ọmọ aláyọ̀ síbẹ̀, ṣí ilẹ̀kùn iṣẹ́ ọmọ fún mi, ṣí ilẹ̀kùn ìgbéga fún mi, ṣí ilẹ̀kùn àlùyọ fún mi inú pè mí inú iṣẹ́ ìránṣẹ́ mi, ṣí ilẹ̀kùn ọrọ̀ tábúà, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ṣerere, ilẹ̀kùn àlùyọ, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ìgbéka, ilẹ̀kùn ìgbédìde òjijì. Àlùyọ tó láyé jánu pè nínú iṣẹ́ ìránṣẹ́ mi, owó tábúà kọ́ńtrátì ńláńlá. Olúwa ṣí fún mi, wọ́n ló ní kọ́kọ́rọ́ Dáfídì tó bá ti ṣí kò sẹ́ tó lè tì. Ilẹ̀kùn rere gbogbo tọ́ta ti tì mọ́ mi, Olúwa fagbára rẹ̀ ṣí. Olúwa fagbára rẹ̀ ṣí, Olúwa fi kọ́kọ́rọ́ Dáfídì ṣí lórúkọ Jésù. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì, ìwọ náà sọ bẹ́ẹ̀. Jésù ìwọ ló ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, tilẹ̀kùn mọ́ ìbànújẹ́ o. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì o. Ọlọ́fà ńláńlá fari ayé mi wá, afárí ọ̀run fari wá sọ́dọ̀ mi lónìí sọ bẹ́ẹ̀. Olóńfà ńláńlá fari ayé mi wá, ìwọ́n ló fari ńlá bá Obedi Edomu nílé. Jẹ́jẹ́ lóbi Edomu ìjókòó tọ́gbàkú tí ẹ̀rí wá bá kí ọdún tó parí. Ìyanu tèmi àti ò lérò, ìbùkún tá ò lérò, àlùyọ tá ò lérò, iṣẹ́ rere tá ò lérò, ó máa wá wa rí, ó dẹ̀ máa wá wa kàn lórúkọ Jésù. Kọ́dún tó parí ni kì í ṣe ní next year, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Olóńfà ńláńlá ó bá fari ayé mi wá, ìwọ ló fari ńlá bá Obedi Edomu nílé. Jẹ́ kó gbére ká mi mọ́ lójijì kọ́dún tó parí. Olúwa ènìyàn bí èmi ní Obedi Edomu, ìrètí mi ò lérò tí mi ò fọkàn sí, ìyanu tí mi ò ronú nípa ẹ̀, ìrànlọ́wọ́ tí mi ò lérò jẹ́ ó jálu ayé mi, jẹ́ ó jálu iṣẹ́ mi, jẹ́ ó jálu ìpè mi, jẹ́ ó jálu iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ ó jálu ìgbéyàwó mi, jẹ́ ó jálu ayé ọkọ mi, jẹ́ ó jálu ayé àwọn ọmọ mi, jẹ́ ó jálu ìgbéyàwó mi, kó jálu ètò ìṣúná mi, kó jálu ètò ìlera mi kọ́dún tó parí. Ènìyàn bí èmi ní Obedi Edomu ló fà ńláńlá fari ayé mi wá. Lónìí máa ráyọ̀ mi gbà á, àbí ìgbà òdìbò fẹ́ gbà tiẹ̀. Lónìí máa rí tèmi ṣe lọ́dọ̀ Olúwa. Lónìí máa ráyọ̀ mi gbà ó, torí Ọlọ́run ayọ̀ ni. Lónìí máa ráyọ̀ mi gbà ó, dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà, lónìí máa rí tèmi ṣe ìwọ́n kọ́. Lónìí máa ráyọ̀ mi gbà ó. Ìrètí pín fọ́pọ̀ náà ní orí ọwẹ́rẹ́. Ṣàánú fún mi Jésù Kristi alágbára o. Nu mi lómi jẹ́nu kọ̀rọ̀ mi kò jàyé lójú bàbá. Ayé ti rò mí pín gbọ̀nà ìyanu yọ o. Ọlọ́run mi ẹlẹ́dàá mi yọ sí mi wẹ́rẹ́. Olúwa gbàbí má gbàbẹ̀ ní ẹ́, gbàbẹ̀ má gbàbẹ̀ ní ẹ́, gbàbẹ̀ má gbàbí. Ọ̀nà àrà ló ń gbà ṣiṣẹ́ rẹ̀ láyé, àrípasẹ̀ rẹ̀ lórí òkun, òògùn ìgbè lẹ́ṣin. Olúwa gun ogun ayé mi, tẹ ogun ayé mi kò tẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni yọ sí mi wẹ́rẹ́ kí ọdún yìí tó parí. Ní gbogbo ìkórìtà ayé mi, Ọlọ́run yọ sí mi wẹ́rẹ́, yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mi ẹlẹ́dàá mi yọ sí mi wẹ́rẹ́. Ṣé wọ́n ń gbàdúrà? Ọlọ́run mi ẹlẹ́dàá mi yọ sí mi wẹ́rẹ́. Níbi táyé sọ pé kò sọnù, yọ sí mi wẹ́rẹ́. Ìwọ tó lànà lórí òkun, gbogbo ọ̀nà táyé ti dí, Olúwa bá mi là. Ọlọ́run mi ẹlẹ́dàá mi yọ sí mi wẹ́rẹ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ogun tó ń já mi o bàbá, a ní gbogbo ẹni tó lọ́wọ́ o nínú ogun tó ń já mi o, ẹlẹ́dàá mi tì wọ́n síta kí wọ́n má ṣe rí légbé mọ́. Olúwa já wọn sí wòwò. Gbogbo ẹnikẹ́ni tó mọ̀ sí ohun tí mò ń là kọjá, Olúwa já wọn sí wòwò. Bẹ́ẹ̀ ni Olúwa ní kọ̀kọ̀ lọ ṣe ibi sí mi, ní gbangba ni kò yẹ̀yẹ́ wọn. Olúwa já wọn sí wòwò. Ẹni tó tàfà sókè tó yí dó borí, tó rò pé kò sí nǹkan tó lè ṣe, a ti ṣe nǹkan tá a máa ṣe. Olúwa jẹ́wọ́ fún wọn pé mo ní ẹni Ọlọ́run. Fàjùlọ hàn wọ́n lórí ọ̀rọ̀ ayé mi. Bẹ́ẹ̀ ni jàjà kíkorò lórí ọ̀rọ̀ ayé mi, láti dojúkọ gbogbo àwọn tó dojúkọ ayé mi. Jà bí àrá, jà bí iná, jà bí ìjì. Fi ìrunú rẹ fi kọlù wọ́n. Bẹ́ẹ̀ ni ìjì àìdáwọ́dúró kó kọlù wọ́n lórúkọ Jésù. Olúwa bàbá àgbà ajagun ńlá ni ọ́, ẹ dìde bí ológun, ẹ wá ràn mí lọ́wọ́ o. Ogun ayé ilé lálejò kò gbọ́dọ̀ borí mi. Bàbá àgbà ajagun ńlá ni ọ́, ajagun ṣẹ́gun má fètì bọ́ ṣe. Bẹ́ẹ̀ ni orogún gbógun mi má lóyún, gbé ogun ayé mi mì. Bàbá àgbà ajagun ńlá ni ọ́, ẹ dìde bí ológun o. Ogun ayé ilé lálejò kò gbọ́dọ̀ borí mi o. Olúwa dìde
nínú agbára rẹ kí o ṣèyanu nínú ayé mi kí ọdún yìí tó parí. Olúwa jọ̀wọ́ dìde rán àṣẹ àtàgbára wá sínú ayé mi lónìí o, rán àṣẹ àtàgbára wá. Olúwa jọ̀wọ́ dìde rán àṣẹ àtàgbára wá sínú ayé mi lónìí o, rán àṣẹ àtàgbára wá. Dìde bí ológo kí o gbẹ́jọ́ mi wí Olúwa, dìde bí ológun kí o gbẹ́jọ́ mi rò, ọwọ́ agbára ìyanu rẹ gbé mi dìde. Ọlọ́run máa gbé mi àti ẹ̀ dìde kọ́dún tó parí, ẹ̀rù má bà wá, sọpá mi lórúkọ Jésù. Lónìí ni lọ́la kọ́, Olúwa bá mi ṣètò ayé mi kó lè gún régé. Pa ikú rẹ Olúwa, pa ibi rẹ, ìṣòro ayé mi ò pa wọn rẹ bàbá. Pa ikú rẹ bàbá, pa ibi rẹ, ìṣòro ayé mi ò pa wọn rẹ bàbá. Pa ikú rẹ, pa ibi rẹ, ìṣòro ayé mi ò pa wọn rẹ bàbá. Ọlọ́run máa pa ìṣòro ayé mi àti ó máa pa wọn rẹ pátápátá. A máa wò yíká, a kàn ní rí wọn mọ́ ni. Ayọ̀ wa máa kún lórí ilẹ̀ ayé wa, lórí ilẹ̀ alààyè, inú wa máa dùn, ọkàn wa máa kún fáyọ̀ kọ́dún yìí tó parí lórúkọ Jésù. Àmín.